glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi e gbo ikede ni o ni gangan ni awe ati adura 90 days o pe 88 ni wo yi o tun la awe nlo niyan mo lo ase yi lati soro jade tori pe o bo si ojo anu gbogbo eni ba gbagbo to nbo mi loni ni oruko Jesu lekun anu si fun oruko Jesu amen kun anu si fun o amen olorun ma be owo amen won gege wa kori ayo amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati jo si doctor Golden Church Land of Reality Sebi Oba bus stop Gbaremu Idobi Airport area ni ilu Ibadan Ase ma nse lododun isele dadara ni o isele dadara asiri abami to sele ninu gbe ma ku ori karun emi se te to ma deri ba fe mi o oku ma se ide ajapara ninu ipade adua lododun to ma waye ni Sebi Oba headquarter so wa ni Sebi Oba bus stop Gbaremu Idobi Airport road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 odun yi ago meji aro ni pade adua lati Monday titi wa Thursday Friday ni showru ka to wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and prophet Mrs. SM Mustafa JP baba ti mama Sebi Oba lo ma gba gugu eyan lalejo awon ranse olorun kanka kanka te ma won olorin ami bi ilaja kitunde olorun so be lani teri ba tori se adegodu twins meka 99 ayo de david soro aye mi tan yemi david flamule abe glory ati be be lo lo ma kori emi nbe isele gadara jajo pade ni be emi awon woli agbara ni israeli jesu omo maria gbogbo eni to gbo mi iran ayo ti nbe ni waju re ala ayo ti nbe ninu aye re o ma wa si imuse amen wa de se bi oba amen yesu oluwa wa amen e ka bo ti abala ala loruko jesu ala ayo re o ma wa si imuse loruko jesu amen ah lede evangeli e ba wo odo yin ala wo lo wa nbe baba woli iranse yin ni awon laala wi pe o dabi eni pe awon rira won ni bi inawo bi pe awon family won lo nse inawo na won ni be ni awon dana ton ara awon wa ru efin awon wa lo si idi konga pe ki awon pon mi nigba ti awon debe awon ri doro lorisirisi ni idi konga na ero de po nibe bi ero se po to be na ni doro na se to ni awon ba nawo gbe doro kon awon si pon mi be ni mama kan jade lo ba ni pe ki ohun jo ko ohun ba ohun po omi eyo kan o ko n ba n po omi o n ba ni mama ohun oni le pon ju eyo kan lo o nitori pe won ran ohun nise ohun de pon omi na ohun de pon doro meji sinu ke ohun be ni ohun fi so omo kan pe ko ma ba n wo omi na o ohun wa lo won wa ni a iyo ma ti ton nibi ta won ti n se inawo pe baba yawo si n sun ohun ba ni ohun ni tase ti iyo 16 ninu baagi ohun pe ki won lo mu ninu e ki won lo ore ohun si so pe ohun fe lo ninu iyo na ohun ni rara o inawo nikan ni ko yo ninu e tori pe ohun fe lo be ni ohun laju saye alai le die ohun ti iran ati alai so fun ni pe sori bi pati to lo yi ibi inawo iyen tumo si gbagede ikorita si yori ni idile ta ti bi o nkan kan o sele to je wi pe a o mo rin ajo lo si ibi to je wi pe a o so fun wara ati fun oyin gbogbo eniyan lo le ri se nbe o ni kan ga tori ni wa ri pe doro wa nbe afole nikan ni oni ri doro ti o lo lati fi pon mi agbalagba ti nbe nbe ni o ba pon mi iwo na ro ba pon ti e ya ye gbe ti e lo iwo wa pon ti e ofe ru ti e so yan o tun lo fun yan ni iyo o fun yan magika akiri
oro eni lo adura ko ma je wi pe airaye boju to ara ti e koni je ofesa si ori nbe ona ti ba la fun o amo to ba la o ye ko mo pe ona ayo ni ayo ti wa nu aye e ranti pe merin de logun lo so pe sase to ni ni owo o de fe fun won ni eyo kan ko le mo pe o ti ko fatiki sugbon mura si oro ara re ko ma ba di pe eyan lo fi eru ti e o fi so yan ati to so na ile wo bo loruko Jesu wa debe amen ah akoko ti nlo arakunrin so le ri jabele kan fun mi nbe eja ju eleyi mo eja ju mo iranse yi lala pe ohun ati obirin kan won jo wa ninu yara kan ni iya ohun to ti ku wa yo si ohun pe wo iranse birin ati omo mi e le ijo ni ibasepo to damoran laye oni bobirin se gbo eleyi oru bu kan kan u jade lati nu e wa ni ba nse ga sara lojiji oni bo nse tajinu arakunrin alato lai o le die ninu ya jore to epo ti niyawo ko ra farabo yawo re tori baba mi obere kan bo ni waju re eleda ti kilo fun o to ba ti ba irin ajo o le koni se je koni se po nle aha mo yan lorun bi egun ti nbe ni ona fun tori na ko sora fun obere to epo ti niyawo o ya lo gbadu adada o to ri pe wa huku ara re si ohun obere kan ku mo ba di wahala si eniyan lorun mo gbadura loruko Jesu o ni sina amen gbo eyan egbo mi emi wi ni oruko Oluwa koda aye ati orun alaayo ati irayo ti nbe niwaju re o ma wa si imuse amen ewo e je wa Facebook e ma si a e awon program yi lagbara loruko Jesu wa si a testimony e amen Jesu Oluwa wa amen ile ni mo wa mo bo kiki Olorun se ti oba emi awon woli Jesu omo Maria mo gbadura fun gbogbo en to ngbo mi emi o mo bi ti okuta ipalara ti iranse yi wa mi mo bi to gbe wa mi mo de mo bi to gbe wa mi men to ran saye kai kiki wo gbagbo ni ni oruko Jesu te nasariti okuta ipalara ti satani yan si ibi to tin sise si ile to ngbe si ibi to tin loko ati bi to ti feyawo abi bi to kole si ni oruko Jesu mo wi pe orun ma ba o segun e amen iwo gan wa da segun amen Jesu Oluwa wa amen mo so lana mo ni ta pe ni okuta ipalara opolopo igba lo mo nje eyan eyan ni odidi eyan lo mo nje to na adura la ma gba ta bi segun ati ikiesara ka de ma sora Christ mati wa si mi Bobangale ati we ne are ota luwa ma sora egba mi dada ki na npe ni okuta ipalara okuta ipalara ni eniyan ti nbe legbe re ti npa olara iru awon yen won ife keyan ni progress gbo mi dada to ba ni good ambition to ni penun karere in to fe se awon okuta ipalara ye ona ti ofine bossi ni won ma nso fun eniyan nto buru ni pe opolopo igba okuta ipalara o le je ore eniyan teyan ni mo be ni so to wa lo je ore eniyan o lo buru ju because won ti ma mo plan eniyan won ma nto fe se won ma nto fe se won mo ipinu e won gba ko ni kan David so mo pe aye to fe ni ore eni in fact special adviser ni si David so gbogbo ti David be se o mo amo to buru ju ni pe okuta ipalara buruku lo je ninu aye David awon to ba ti je ota David ni mo fi so re sugbon olohun segun e nipa adua ohun enu lo fi segun e olohun de gba fun iwo na gbo mi to ba je ore re ni okuta ipalara re loruko Jesu olohun wa dide fun isegun re amen ni oruko Jesu olohun wa dide fun isegun re amen God bless you eyi ta pe si aye e mo ba mi si aye be loruko Oluwa mo wi pe wa si a testimony e tori ile aye ta wa yi ile aye to ni agbara ni okuta ipalara won yi oniruuru ni nbe ninu bibeli o je mo pe odidi orilede a ma ni okuta ipalara ti won be ni odidi orilede okuta ipalara kan soso a de je problem fun won farao e to mo Joseph odidi wahala ati okuta ipalara ni o nikan lo je fun awon mo sweli
ohun lo ko won wo ile eru to je pe awon na wa wa ni yara eru orile ede eru fun opolopo odun ni won fi wa nbe o je mo pe ile tan ti lo se atipo yi won wa nbe for over 400 years so four generations or five ni won bara won ninu ipo eru ta de wa ninu wahala so okuta ipalara orile ede to ba wa orile ede orile ede yen nilo adura ojo ti won to segu e ni inu okupupa ni ojo na ni won to bo lowo ogun farao opolopo idile ni won ni okuta ipalara won ti won a de ma da won lamu awon no focus awon logo eniyan wo mi sori adura ta n gba won yi o wa fun awon to lojo la awon to ni ran ogo awon to ni awon to awon ti ran o la beraju won awon to ni plan awon to lo fun ni ogbon awon to to ni bi lo awon ni mo n ba soro awon logo eniyan awon ni mo n ba soro iwo ni ko mura tori ogo ode waju awon okuta ipalara yi won ni ba se pelu to lojo la iwo to ni ambition iwo gangan ni won target sugbon mo so fun o pe ni oruko Jesu won o ni mu o amen dafidi okuta ipalara to dide sinu ajo ma yen tin ba ni ki maka 1 2 3 won ni ye awon egbon edide osegun won so lu dide osegun e go lati dide osegun e ara won ni e to feli ti mo so omo bibi inu edide bi okuta ipalara eyan Absalom be ni won dide saye e but o dem bori won o dem bori won o dem bori won o dem fi won se ategun kai agaga won de mando arafa no ba iwo ton gbo mi e gbo bi mo tin soro lowo lowo ani lowo lowo yi gbogbo awon okuta ipalara tin bele bere tin so isise re bi David se bori loruko Jesu bori amen bori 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 mo ma bori so e ba lo iwo onidajo chapter 16 to de se 21 ori nkan to sele ani awon omo ologo awon to ni ran awon ti a so tele nbe ni pati won awon ni okuta ipalara yi lo ma doju koju so ori program we mi to ba wa lara awon to nbo o mo nkan ti wa mu dani lo wa okuta kekere yo kan ko ma mo bo to ba tin de ko bere fun omi ti ofe no fun 2000 to ba ko de won fo kan ju sinu e ko de sibe program we ni ma le gan okuta ipalara yen afi ka fi soko dana ki won na le bo tori pe iran ogo o gboro se mo lara e ba mi wo kelewi awon filistini si mu awon filistini won de mutani o won mu samsoni alagbara ni gaza ni won fe kamotele to ba lo wo ni ese ikini chapter 16 yen wa ri wi pe won ti kamo be yen loju ara won ama kini samsoni se o de lo ni ogojo oru ni afemojumo o de wu eti se gate to wa nbe o de wu jade won o le kamo gaza nigbati agbara wa lara e nigbati on gan je samsoni sugbon nigbati agbara sonu ti okuta ipala to dide si delina obirin o gborile itan okuta ipalara laimo kai ko mo pe okuta ipalara ni delina o de gbe ori re ti se eleda re ewo eleda re o de gbe ori re le a de gba gbogbo agbara e se kiesi nígbà tí wọ́n máa mú ẹ bá mi kà síwájú díẹ̀ yes. wọ́n ti yọ ọ́ ní ojú méjèèjì. wọ́n dẹ̀ yọ ojú ẹ̀ kúrò yes. wọ́n sì mú wá sọ̀kalẹ̀ sí gaza. wọ́n wá mú padà sí gaza ó pẹ́ tí wàhálà ti wà ń gaza àti israẹli ó ti pẹ́ gan tó ti wà lórí ẹ̀ títí di òní wọn àti ìbọ̀nbẹ̀ òkúta ìpalára ni wọ́n jẹ́ fún ara wọn ẹ gbọ́ mi dáadáa èmi ò mẹ́tọ́ wà ní ìdí ọ̀rọ̀ rẹ tọ́wọ́ jẹ́ òkúta ìpalára fún ìrìn àjò rẹ kìkì kọ́ gbàgbọ́ ni mo dúró bí wòlíì ọlọ́run àlàyé àmì ọ̀kan nínú àwọn àpọ́sítẹ́lì tí a rántí ààyè bí ìwọ bá gbàgbọ́ mo kéde ní orúkọ olúwa òkúta ìpalára tọ́lọ́gọ rẹ ò ní yọ tọ́lọ́ fẹ́ gbọ́ ojú ògo rẹ lórúkọ jésù tí ní sáyẹnsì ó yẹ mo pa ní àṣẹ
ara lati orun o ma gori e amen o ma gori e amen wa segun wa segun wa segun wa segun wa segun o ma segun amen wa gra yesu oluwa wa amen engineer ja gbo e ka to wonu adua ilo ja si amen God bless you, sir. Amen. Any retail version for one? Yes, sir. Yes, the Soruko, sir. Soruko, Temini, Adejumo, Emmanuel, Lati Badon. Lati Badon, B. Ben, sir. Can you tell us if we? We do well along with projects in Motim Babo, Lati Bioduman. To Japu, Joppa, Fumadumeta, we do well along by me and Jue. Along with Bioba, Oba me and Jue. A dirty Moa, Moa's Bab Daddy. E gbadura fun mi lori project nice esi ja oro si mimo fun mi pe kin lo da si ori igunmerin ile na so mo de lo se be pelu igbagbo laipe lai jina olorun de gbe ran wo dide ni bayi bayi ati pa ile na ati ko wo ile na ati ko we bayi ben ale dagbara olorun mo dupe lowo olorun olorun se bi oba haleluya ogori fun olorun haleluya mo gbadura loruko jesu ibe le yen ko ma san fun wara ami jesu ami jesu ateyin atomo yi loruko jesu ti nasaret e o ni pe ami jesu ati nto mi ati nti o mi e ni pe de ami jesu mo ma gbadura gbogbo en ti o n gbo eri ti won de nferu iyanu bayi loruko jesu ti nasaret orun a fi fun wa loruko jesu jesu oluwa wa ami lo ja si ami God bless you, sir. Amen, sir. Any retail person for what? Ben, sir. Oruko yin, sir. Emi ni Abiodun Bamboy lati ijo Abeokuta. Lati ijo Abeokuta. Ben, sir. Kini to lo ase fun yin, sir? Stroke ni o se mi. So mo de tu pe pe Olorun ti gba akoso mi. So mo tin le rin de ati owo mi sumo dupe pe ngba ti mo ti gba osiba ti olorun tin so iye fun so mo to pe de ni dogbogbo ma so eri ti olorun si fun o to dume lo ti stroke ti mo yi lati odun keta ni sir odun keta ni yes sir it January 4 to bere 30 le re 19 ta fi pamọ se lara loruko isko go yen o se wa jesu oluwa wa amen iwo le ri ko mami sare wa gbaye gbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo ina to wo mi to de gbo mi lowo lowo o din di eniyan to da bi oke soro niwaju re loruko jesu orun bi won wo amen alagbara e to yo lenu to yo aye re lenu to yo marriage re lenu loruko jesu orun peyin ni ya amen o ti ri be ni oruko jesu ki sagbara wa amen sare pariwo o ni de eniyan to yo mi lenu ninde apa o ni de eniyan to yo mi lenu nibi se orun apa wa ni asala duwa oruko jesu oruko jesu oruko jesu eh mi mo aye o ni de eniyan to yo mi lenu nibi se ni o wa pariwo ta lo yo mi lenu ta lo da bi oke so niwaju mi ta ni oke gaga to yo aye mi lenu o lu owo wa pa le sala dua orpa jesu orpa jesu orpa jesu eh mi mi wo aye aye ka yo lo gbe le ni apa o la yo lo lenu o la yo lo lenu yo lo lenu Eso be nile baba re ile iya re loruko Jesu orun pa o lenu mo amen ah alagba to duro
òkúta palára nínú ayé rẹ lórúkọ Jésù ọ̀run sọ́wọ́ dànù. Amen lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ẹ̀mí àwọn wòlíì Jésù ọmọ Màríà, mo gbàdúrà ní orúkọ rẹ fún gbogbo ẹni tó ń gbọ́ mi, kìkì kó o gbàgbọ́ ni mo pa ní àṣẹ òkúta ìpalára àti òmìnira òkùnkùn tó ń yọ ayé rẹ lẹ́nu lórúkọ Jésù. Iná máa jó wọn run. Amen. Iná máa jó wọn run. Amen. Bíbélì wí pé ó sàn ara rẹ̀, ó sàn ara. Kí lẹ̀ wí? Mo wí lórúkọ Olúwa, ọ̀rọ̀ tí mo rán jáde ó máa fọ bí ara. Òkúta ìpalára yẹn ó máa fọdà lórúkọ Jésù. Wà á ṣẹ́gun. Mo ní wà á da ṣẹ́gun. Wà á da ṣẹ́gun. Wà á da ṣẹ́gun. Wà á da ṣẹ́gun. Jésù Olúwa wa. Mo máa ya àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn sí mímọ́. Wà á dẹ̀ tẹ́wọ́ ẹ. Mo máa pe orúkọ áńgẹ́lì kan sí ọwọ́ rẹ lónìí. Nítorí pé mo fẹ́ gbàdúrà ìṣẹ́gun fún ọ. Mo ti kéde tẹ́lẹ̀. Ìwọ tí o bá rí o tó bá wọ́lá tó sì tèdè lánàá láti gba omi tiẹ̀. Múra láti ètè dé lẹ́nìí. Omi yẹn máa tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹgbẹ̀rún méjì èèyàn tó bá kọ́dé ná máa tún gba omi yẹn bákan náà. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tó o bá ti ń bọ̀ ìwọ ti wá òkúta kékeré kan sọ́wọ́ tó bá ti dé kàn sí omi yẹn jù sínú ẹ̀ já kó jù sínú ẹ̀. Àdúrà bẹ̀rẹ̀ nìyẹn. Iná máa rùn. Wo ẹni tó bá dàbí òkúta ìpalára tó ọ̀bà tí ìṣẹ́gun ẹ̀ ó máa dàbẹ́ pé èèyàn ò tí ì rí àdúrà gbà. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù wa borí ogun. Programu ìní máa le gan. Àwọn ikọ̀ Ọlọ́run alàyè tí náà máa ń jònú wọn láàjọ gbàdúrà. Bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé pé a máa ní àlejò àwọn olórin lónìí bákan náà Taiwo Kẹ́hìndé Adégbodù láàjọ ṣe programu láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni gbọ́ mi dáadáa nínú orin orin tí sórí ìyẹn ó ní àwọn ọmọ Israẹli gbé ṣẹ́gun. So gbogbo ẹ máa papọ̀ lónìí ó máa ní agbára. Ìdí nìyẹn tí a ti kí ni o tá a fi jẹ́ kí àwọn programu yìí kó tẹ̀lera wọn kó kí àdúrà náà ti dè sí kó ṣe iṣẹ́ agbára nínú ayé ẹ. Mo gbàgbé pé òní ọ̀la àti ọ̀túnra lókù tá a fi parí àwẹ 90 days. So ọjọ́ Friday ìyẹn máa jẹ́ ìpàdé ìṣọ́ọ̀rù. Ìyẹn máa ní agbára. Aago méjìlá ọ̀gànjọ́ òru láò ti bẹ̀rẹ̀ ìpàdé ẹ̀mí mọ́ á wá ṣẹlẹ̀ iná ẹ̀mí mọ́ á kán sílẹ̀. Ìwọ pàápàá wà á rí pé Ọlọ́run bẹ ní Sioni lórúkọ Jésù wà á borí ogun. Amen. Ó máa dára fún ọ. Amen. Orí yóò dára fún ọ. Amen. Ọ̀nà bẹ̀ sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send the message sórí eléyìí 080-820-8888 lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀. Amen. Tọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí ó fẹ́ san ìdámẹ́wàá ó fẹ́ san ọrẹ Ọlọ́run fi nǹkan kan sí ọlọ́kàn láti ṣe tètè ṣe kankan. Ọlọ́run ní bá ṣe pẹ̀lú àwọn kan májẹ̀mú tó bá fi sí ọkàn àyà ènìyàn àbí tó bá ti san ọrẹ májẹ̀mú rẹ àti ń gbàdúrà fún àwọn tó ń sọ rẹ májẹ̀mú láti ọjọ́ méje sẹ́yìn. Bẹ́ẹ̀ ni adẹ̀ ń tẹ̀síwájú nínú àdúrà yìí. Ìfúrúgbìn ni orúkọ ìjọ yẹn ni Irúgbìn Kristi Seed of Christ Golden Church. So tó o bá fúrúgbìn kò ha ní ìtumọ̀. Eléyìí la fi ń kéde ìhìnrere. Ẹ gbọ́ mi dáadáa gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan wọ̀nyí àtẹ̀tẹ̀ pátínà pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí àdúrà ìkọ̀kọ̀ tí mo gbà àti ti gbangba lórúkọ Jésù ó máa la ọ̀nà fún ọ. Wà á kọrin ayọ̀. Ó máa dára fún ọ. Ìlérí ọ̀run á ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Tọ́lọ́run bá fi sí ọlọ́kàn kọ́ nọ́mbà sílẹ̀ 30-32-67-02-85 Mustapha Solomon Moses ló máa gbé jáde ní Fort Bank. Èló ni ọ̀rẹ́ májẹ̀mú náà 1000 naira àti ìwọ tọ́lọ́run bá fún lágbára láti ṣe jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù wà á rí ànúgbà. Mo ní wà á rí ànúgbà. Èyàn ọlọ́jọ́ ìbí òní àti ẹ̀tẹ́ ẹ̀sìn wedding anniversary mo kí yín pé ẹ kú ọdún òní
loruko Jesu orun aboko fun yin amen ewo yi amodo wa ti wa ninu ola wa ti wa nu ogo olorun to pa omo di one o ma to pa omo ti amodo asoju re loruko Jesu loruko mo ni wa se 100 amen o ni wa se 100 amen wa se 120 olorun ko se be wa de se bi oba be ni yori Jesu oluwa wa amen abe mo fe ya si mo mo ni mo fe pe oruko angel kan fun o ati lo lana ninu program sugbon fun anfani gbogbo eniyan te wa soju ti omi ba wa nbe e gbe dani tetragrammaton mo pe oruko angel alagbara yi bi iwo ba gbagbo mo so fun o pe okuta ipalara ne toni ko sibi to ma gbade bi oko yen loruko Jesu orun ko biwo patapata amen wa di asegun ko wa di asegun ko apere igbagbo yen orun ko ya ti ninu ba lo ko wonu e yo ti se agbara yo se tu sile yo se dande wa bori ogun wa ri anu gba le ko anu asifu lo ni ojo anu loruko Jesu le ko anu ko sifu o amen ko sifu aye re wa ri yanu mo ni wa ri yanu mo ni wa ri yanu lo ni ipade agbara lati se bi oba agbara to fun ma se bi oba o ya gba Ita ra yi pada Jesu Oluwa wa Amen Oju se nikan so fun pe emi gangan le ri kan Agbara papa o Agbara Jesu Seed of Christ Golden Church, Land of Reality Worldwide. To wa ni sibi oba bus stop, Ola Adua Street, Apete ni ilu Ibadan. Npe gbogbo eniyan sibi ajodun ile ijose wa. Eleketa ru e, third year anniversary. Ati aro meje ibewo latoke wa. 7 morning of divine visitation. Labe baba wa Oluso Agutan, Senior Apostle Dr. SMO Mustafa JP. Baba sibi oba ati Pastor Evangelist Toyinka Akifenwa. Ago meje owuro 7 a.m. bere lati ojo keje wo ojo ke 7th to 13th of June 2021 lara awon alejo pataki ti yo wa ni kale lojo na lati ri awon ilumo ka olorin emi bi lady evangelist bola re lady evangelist bukola senwele jesu ati lady evangelist bose adeiwa pelu awon ojisi olorun miran seed of christ golden church apete ni ilu ibadan loni ke ma bo wa olorun ipe baba se bi oba yo be wo si rere o si se bi oba ninu odun yi ni oruko jesu